One day, I will go to heaven to see my Lord. Ó yẹ ká ti ní plans ní stage tá wà báyìí a lè dúró bẹ́ẹ̀ yẹn. Wàhálà! Ariwo tí mò ń gbọ́ yìí violence ni kó tó wá di domestic violence mo ti ní kí sáré wá wọlé kí n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ kí ni fi sí. ẹ gbọ́dọ̀ àrùn mi ẹbí tí mo kò fẹ́ dá fún ẹ sá ó gbọ́dọ̀ àrùn mi àdẹ́gẹ́ tó lè mú ẹ. wọ́n gbà mí lọ́wọ́ olórí burúkú rólì ní olórí burúkú ìṣá ìwọ tó yẹ kó fi ẹ ṣe rólì ní òtútà sọ́sán ó wá sọ̀rọ̀ ẹdí lórí ìgbà tó ń lo ògbó lọ́jọ́ alẹ́ bàbá tún padà kú díẹ̀ ni ó dà pé lórí burúkú ni ẹ. mákìnní ẹ̀ nà ìyá àwọn táwọn kan bá gbogbo wọ́n máa jápa. George ilé ìtajà JUDGE ni àwọn náà máa ń rànyàn lẹ́sẹ̀ wọn. kí ló ń ṣe yín náà ṣó máa ń ṣe bẹ̀sí ni ṣó máa ń ṣọ̀rọ̀ ẹ̀ ní ìdíṣẹ́ yìí. èmi mọ̀ páládé wúrà nìyí. Ṣọba kò ń gbé má tọ́. gbàgbé jọ kí ló ṣẹlẹ̀ má jẹ́ ká gbà jẹ. Àtẹ̀gùn yẹn nẹ́tíwọ̀kì yẹn ó fẹ́. The alphabetical manipulation or alphabetical tautology. Wọ́n nìkan ló ń ṣe aṣẹ́wó òótọ́ mọ̀ ṣe aṣẹ́wó ó ń ṣe money laundry. àbọ̀ tún ló wọ́n go heaven àbọ̀ tún ló wọ́n go heaven. ìbọn lẹ́ ń yọmọ mi kí ló ṣẹlẹ̀. ṣọmọ kò lóye burúkú ni wàá lọ máa fa wàhálà tí wàhálà bá dé wà lọ. ọ̀gbẹ́ni rolling kẹ́sì bẹ́ẹ̀ lálejò kí ni mo sọ fẹ́ pé mi fẹ́ máa rí ẹ pẹ̀lú stone kí ni mo sọ fún ẹ. kẹ́ẹ̀ṣì òun fọ ni wà ó yẹ kí wọ́n gan wò pé kí ló ṣẹlẹ̀ èmi dúró digbí fún ẹ ń bí báyìí má lọ wá o. àbẹ́ máa gbà mí lọ́wọ́ olórí burúkú rolling ní olórí burúkú ìṣá ìwọ tó yẹ kó fi ẹ ṣe rolling ní òtútà sọ́sán ó wá sọ̀rọ̀ ẹdí rolling náà tó lo ògo lọ́jọ́ alẹ́ bàbá tún padà kú díẹ̀ ni ó dà pé lórí burúkú ni ẹ tó bá fi rẹ ewé wo kò bá kúkú dànù ni mo ní mo fẹ́ rí ẹ pẹ̀lú stone mọ́. wà ṣó ń ṣeré ni ṣó ń mọ̀ ni ọ̀gádé delete ẹ̀ kì í ṣe stone wá ń bí terminal ni stone ẹni tó bá dẹ̀ wà ní terminal o lè park sí ní terminal ìwọ ló máa júwèé bóyá terminal 1 ló wà bí terminal 2 tó bá dẹ̀ mọ̀ èyí tó wà wá wọ́n wáyé ẹ̀ tì nìyẹn. ọmọ bó ṣe wà ìṣá ó yẹ kí n jojú ẹ ni ó yẹ kí n sojú ẹ di gálà kí n máa jẹ́ lẹ́nu ẹ gbà mí bra ṣé mọ́mí ẹ ṣì ń ṣe period ṣọ́ lè bímọ mi. wọ́n lè lo surrogate ṣé o mọ ọmọ ni. ṣé dandan ni kí mọ́mí ẹ gbìn kú ni ó dà tí mọ́mí ẹ bá láwọn ò gbìn ẹ mọ́mí ẹ lè adopt tí mọ́mí ò bá dé adopt kọ́ wọ́n má sìn wọn. ayé fún ọgọ́ ààrẹ jẹjẹ àìṣekínní ìfún ẹni yìí ẹ ti ń pọn lẹ́jù. rolling o ti ń wá má lọ wá o. ó dà tí bá wá ńkọ́. máa bójú ẹ jẹ gan o. tó bá wá o máa tẹ̀sí ni. aláyé ṣì wá lẹ̀ ẹ jẹ́ àìṣekínní yìí ṣì wá lẹ̀ aláyé. ẹ fi rolling ilẹ̀ ó sánjọ́ ìyá ẹ̀ mo fún ẹ last warning next time wàá jẹ gbàṣà. bó ṣe máa jẹ́ ẹ̀ nìyẹn ọmọ ẹgbọ́rọ̀ sọ́gà yín lẹ́nu ajá tó bẹ̀ ẹ̀yin bá wẹ̀ ń ṣe rẹ̀ ọ̀gádé fún ìjọ ẹ fúnra yín lọ́rọ̀ sọ àbólé burúkú làwọn ilé. kémi má dọ̀dọ̀ sí i.